pẹyẹ méjì nínú orin ewì mi tòní. Mo fẹ́rẹ̀ kí wọn lóde Rẹ́mọ kí n tún gbàbẹ̀ délé Oǹdó onílà méjì. Mẹ́bó lórí Ọlọ́ládé Adéjùwọ̀n ní sọdún ìwàláàyè nínú ayé. Ó wá fẹ́ fẹ̀mí ìmoore hàn sádániwáyé ọba rẹ̀. Màmá Ayọ̀mídélé lọ́dún lókè èèpẹ̀. Adúpẹ́ f'Olúwa màmá Hánà. Yèyé Gbémisọ́lá ńlẹ̀ o, màmá rí Kọ́sọ́lá òkú oríire. Ńlá kí ọkú ọdún òkú ìyèdún. Happy birthday to you mama Favour. Yèyé oyin kan wọ́n ní lọ́dún orógbó, ńṣe lórógbó ń gbó káká. Wọ́n ní lọ́dún obì akọ́mọyọyọ sórí àtẹni. Wọn ò rí Yèyé Favour bí gúnugún kì í ti pọdún jẹ, tákàlà náà kì í pọdún jẹ. Olórí Adéjùwọ̀n o, a ò ní wá ọtí bódẹ̀mí. Ìwọ ò ní ráhùn owó, bẹ́ẹ̀ ló ní rà tọmọ lọ́dún tuntun. Ìbànújẹ́ ó kéré ó tóbi ò ní wọlé kàn wá, ò ní mọ̀ nira yèyé mi. Àlékún owó, àlékún ọmọ, àlékún ọlá, àlékún iyì tòun tẹ̀yẹ. Ò tún ní kájọ́ ìbànújẹ́ yèyé mi lórí ilẹ̀ alààyè. O ní rógun gbàmígbàmí ará àdúgbò láyé ń bí. Ọmọ ò ní kú mọ́ ọ lọ́wọ́, bẹ́ẹ̀ ló ní fara gbàrúwẹ̀. Torí pé gúnugún kì í kú léwe, ìwọ ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣòròmorò ní ṣàwọ̀ aṣòròmorò. Yèyé mi ò ní dẹni àánú ní dúníyàn. Ǹlẹ́ ọmọ adúródọ́ba lóhùn lóde Rẹ́mọ, ọmọ arùkú pojowú mẹ́fún mojú owó. Ìwọ lọmọ afigbáfọwọ́ lẹ́bàá dòkérò ìyàwó àbùnà. Bàbá yín ají ní kùtùkùtù wọn apilẹ̀ ọ̀rọ̀. Lẹ́ ọmọ akáṣọ sílẹ̀ kẹrù ó bọ́ lọ́ṣẹ. Lẹ́ ọmọ onígbó káká kúkú níjẹ̀búlé. Wòyíra sáà ní ọmọ wòyíra kó má bàa ẹrúkẹrú àfilàlà ṣoge sẹ́nu. Wòyíra ní ọkọ̀ mọ́ bàrà gbákígbá, mẹ́bí ìgbákígbá ní kẹ̀kẹ́ ń sọ. Lẹ́ ọmọ akékaka kọ́lọ́rọ̀ ó gbọ́, bọ́lọ́rọ̀ bá gbọ́ ńkọ́. Ẹgbọ́n kíní pọ̀rí bàbá ọlọ́rọ̀ fẹ́ ṣe gan. Lẹ́ ọmọ atẹ́nirojọ́ kéèrú ọ̀rọ̀ ó má bàa gbọ̀ sílẹ̀ níbi wọ́n ti gbé bí ọlọ́mọ. Lẹ́ ọmọ olójúde àrùn gbòdo, ẹ̀kẹfà ní ń bẹ ní bùsì. Bẹ́ẹ̀ làjòjì gbọ́dọ̀ wọ́, àjòjì tó bá wọ bẹ̀ á sì dẹni ẹbọra. Lẹ́ ọmọ tójú oníkàjòyè ó tójú abẹ́ni lórí jọba. Ọmọ láyọ̀ dè láfọ̀ṣẹ, ọmọ lágbórí àṣà. Bóyá olórí Ọlọ́ládé aya Adéjùwọ̀n, mo fẹ́rẹ̀ lé Oǹdó onílà méjì nílé ọkọ rẹ̀. Jẹ́ ń kí wọn nílé Oǹdó onílà méjì, ọmọ amágogo dẹmu mi, ọmọ àwòrán tó ríran. Àwọn lọmọ alágogo dẹ àjílù worowóró. Oǹdó lọmọ rọ́wọ́rọ́wọ́rọ́wọ́, ijó alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ ńkọ́. Mi bí tẹrú tọmọ náà ní àṣàsọ̀ lọ́nà oko, wọ́n pálágbẹ̀dẹ ló múrin wọn jẹ. Oǹdó ẹ̀kí mọ̀gbọ́n mọ̀rin jàjà, níbẹ̀ gbẹ̀yìn òjàjà mọ́sẹ́. Òjàjà làwọ̀ ó sì mọ̀ pé títí ayé pérégedé. Àwọn lọmọ adọ́kọ níbi owó gbé so, adọ́kọ lójú ìràwé kí ọrìn ó mọ́ pọ̀ sí. Àwọn tún lọmọ atọ́run méjì àlè. Ìrònímọ̀gbọ́n ni wọ́n ọmọ alágbẹ̀dẹ tọ́nà tìrì. Bí ó sọ nírè ńlé a ò nílé roko, bí ó sọ nírè a ò lè yẹ̀nà, bí ó sọ nírè a ò lè tí kó dópẹ́ rú síwájú. Ǹlẹ́ ò rẹ́rú onírè ní ìrọ̀kọ́, ìwọ̀fà onírè wọn rọ̀ gbàdà, ọmọ bíbí onírè wọn rẹ̀ mú ṣékélé. Ǹlẹ́ ò rí ǹbá tètè délé ayé, mi bọ́mọ ẹni mẹ́ta ni ǹbá máa jẹ́ nílé ayé. Ǹbájọ́mọ onígúgúrú kí n lè rí wọn sẹ́nu, májọ́mọ alákàrà kí n lè jẹ wúwo, má tún jọ́mọ alágbẹ̀dẹ kí n lè finá, má dún lójú má tún dún lẹ́nu, má ṣàgbọ̀n sálẹ̀ wóríwórí. Torí bó finá wà pò ṣeun, bó finá wà pò ṣeun, fíná ń bẹ lágbẹ̀dẹ rẹpẹtẹ. Èrè ní mo kú ni wọ́n mọ owó kọ́pìnrin bí erin fọ́n. Olórí Adéjùwọ̀n ò ní fọdún èyí ṣàṣemọ lórúkọ Olúwa. Ìran àdè yìí kọ kì í tàṣẹnù, ire gbogbo kó máa wá ọ wálé lọ́jọ́ ayé gbogbo. Ayé ò ní tójúde rẹ̀ ròkú wọlé láéláé, wọn ò ní tọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ròkú jáde. Ayé ò ní bá bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ̀. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún o, ẹ ò ní fèyí ṣàṣemọ lórúkọ Olúwa. Pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ yín, ẹgbẹ́ Beloved Mothers tó kárí ayé, ẹgbẹ́ olóríire. Òun ló ní kí n wá kí ọ bí ẹni ọba. Ó lónìí mọ sàré ọmọ, pípa ọdún kan ṣoṣo ni. Òòrè mi tí mo wá jíṣẹ́ ayọ̀ ni wọ́n ń pè ní dókítà Olúṣọlá Ìmísí ohùn, ọ̀mọ̀wé akéwì ìgbàlódé tí ń gbé lórí ayélujára.